Genesis orí karùndínlógójì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde gòkè lọ sí Bẹ́tẹ́lì kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́, nígbà tí ìwọ sá kúrò níwájú Ísáù arákùnrin rẹ̀. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ li èmi yóò sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lí ohùn ní ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi ní àjò tí mo rìn. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tí ó wà ní etí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ lé abẹ́ igi óákù tí ó wà létí Ṣékémù. Wọ́n sì rìn lọ, ẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ìlú tí ó yí wọn ká, wọn kò sì lè pa àwọn ọmọ Jákọ́bù. Bẹ́ẹ̀ ni Jákọ́bù sì wá sí Lúsì tí ó wà ní ilẹ̀ Kénáánì, èyí ni Bẹ́tẹ́lì, òun àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì sọ orúkọ ibẹ̀ náà ní El-Betel, nítorí pé níbẹ̀ ni Ọlọ́run tọ̀ ọ́ wá nígbà tí ó sá kúrò níwájú arákùnrin rẹ̀. Ṣùgbọ́n Dèbórà olùtọ̀ Rèbékà kú, a sì sìn nísàlẹ̀ Bẹ́tẹ́lì lábẹ́ igi óákù kan, orúkọ rẹ̀ á sì máa jẹ́ Alloni Bákútù. Ọlọ́run sì tún farahàn Jákọ́bù nígbà tí ó ti Pádánáràmù bọ̀, ó sì súre fún un. Ọlọ́run sì wí fún un pé, Jákọ́bù ni orúkọ rẹ̀, a kì yóò pe orúkọ rẹ̀ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Ó sì sọ orúkọ rẹ̀ ní Ísírẹ́lì. Ọlọ́run sì wí fún un pé, èmi ni Ọlọ́run Olódùmarè, máa bí sì máa rẹ̀. Orílẹ̀-èdè àti ẹgbẹ́ orílẹ̀-èdè ni yóò ti ọ̀dọ̀ rẹ wá, àwọn ọba yóò sì ti inú rẹ̀ jáde wá. Àti ilẹ̀ tí mo ti fi fún Ábúráhámù àti Ísákì, ìwọ ni èmi ò fi fún, àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ̀ ni èmi ò fi ilẹ̀ náà fún. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ rẹ̀ ní ibi tí ó gbé bá a sọ̀rọ̀. Jákọ́bù sì fi ọ̀wọ́n kan lélẹ̀ ní ibi tí ó gbé bá a sọ̀rọ̀, àní ọ̀wọ́n òkúta. Ó sì ta ọrẹ ohun mímu sí orí rẹ̀, ó sì ta òróró sí orí rẹ̀. Jákọ́bù sì sọ orúkọ ibi tí Ọlọ́run gbé bá a sọ̀rọ̀ ní Bẹ́tẹ́lì. Wọ́n sì rìn láti Bẹ́tẹ́lì lọ, ó sì kù díẹ̀ kí ó dé Efraiti, ibi sì tẹ́ Rákélì, ó sì ṣòro jọjọ fún un. Ó sì ṣe nígbà tí ó wà nínú ìrọbí ni ìyá àgbà wí fún un pé, má ṣe bẹ̀rù, ìwọ ó sì lí ọmọkùnrin yìí pẹ̀lú. Ó sì ṣe bí ọkàn rẹ̀ ti ń lọ, ó sá kú, ó sọ orúkọ rẹ̀ ní Benoni, ṣùgbọ́n bàbá rẹ̀ sọ ní Benjamini. Rákélì sì kú, a sì sin ní ọ̀nà Efraiti tí í ṣe Bẹ́tlẹ́hẹ́mù. Jákọ́bù sì fi ọ̀wọ́n kan lélẹ̀ ní ojú orí rẹ̀, èyí ni ọ̀wọ́n ojú orí Rákélì títí di òní olónìí. Ísírẹ́lì sì ń rìn lọ, ó sì pa àgọ́ rẹ̀ níwájú ilé ìṣọ́ Édérì. Ó sì ṣe nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà, Rúbẹ́nì sì wọlé tọ̀ Bílhà àlè bàbá rẹ̀ lọ. Ísírẹ́lì sì gbọ́, ǹjẹ́ àwọn ọmọ Jákọ́bù jẹ́ 12. Àwọn ọmọ Léà, Rúbẹ́nì àkọ́bí Jákọ́bù àti Síméónì àti Léfì àti Júdà àti Iskari àti Sebuluni. Àwọn ọmọ Rákélì, Jósẹ́fù àti Benjamini. Àti àwọn ọmọ Bílhà ìránṣẹ́bìnrin Rákélì, Dani àti Naftali. Àti àwọn ọmọ Sípà ìránṣẹ́bìnrin Léà, Gádì àti Ásérì. Àwọn wọ̀nyí ni ọmọ Jákọ́bù tí a bí fún un ní Pádánáràmù. Jákọ́bù sì dé ọ̀dọ̀ Ísákì bàbá rẹ̀ ní Mamre, sí Kiriat Arba tí í ṣe Hebroni, níbi tí Ábúráhámù àti Ísákì gbé ṣe àtìpó pẹ̀lú. Ọjọ́ Ísákì sì jẹ́ 100 ọdún. Ísákì sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ó gbó, ó sì kún fún ọjọ́ àwọn ọmọ rẹ̀. Ísáù àti Jákọ́bù sì sìn ín.